se itaniji fun awon eyan wa ka kiri world wa pe asiko ti to lati ma wa wonu ile ni olojude ojule lati jere awon oludibo lati jere okan won fun ibo gomina ipinle osun alaji boyega oyetola ti audi ni ojo kerin ti ni ogun osu keje ninu rikorido wa na lati fe ko ye awon eyan kini ise ti alaji boyega oyetola ton se ladugo wa bi emi o soro ise ton se si ijoba bile mi ni odo wa bi ile wo san alabode marun ikokan ni ward marun gomina baba tun se to joju ngbese ti won fence re ton ko ogun sibe ton ko ohun elu sibe eri pe oruko ileiwe yi pada soruko to wa tele be na ni oro aso ileiwe be na ni ye tisha ti gomina gba kakiri ipinle osun o kan wa ni ilu ere osun bi ba gba julo adupe lo gomina ikan na mo wa Mr. Aderin Olaleni awon ni permanent secretary oga agba to ga julo ile ise eto oko ministry of education awon eleyi la fe bo awon eyan wa se titi ti gomina nse lati lameko titi de laju e lameko osogbo olohun da woru okini egbedo re ilu obuerin irepo odun ifon orolu council marun ototo loju ona igba lo ara anfani ta wa nje ni ilu erin osun ti gomina to nse lowo ni e sa so titi ologu deeri lo segbe di awon eleyi ti to ba awon eyan soro pe nti gomina o se fun wa nilu eran sun ni ta fe tele won ni elekeji a ni so yi ti alaga council ti won se to ba ni kon ka ile okun sugbon awon na o ka fun awon eleyi da n fi n bo awon eyan kaakiri world kon le ba mo pe ogbeni boyega oyetola o ti di dandan pẹ̀lú àtìlẹyìn ọlọ́run ká dìbò fún wọn lẹ́ẹ̀kan tá a bá ń káàkiri tá a bá rí nǹkan sọ akùdí ẹ̀ káàtó ní ìlú ẹ̀rọ ẹ̀sùn nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gómìnà ṣe fún wa díẹ̀ ni mo kà yín so eléyìí là ń sọ káàkiri káwọn èèyàn lè bá gbọ́ ọ̀rọ̀ wa pé gómìnà mọ̀ ṣe pẹpẹ ládùúgbò wa láti rí i pé àdìbò fún wọn ní ẹ̀ẹ̀kejì ibo ló kù sí ibi tó kù sí náà ni pé ti awo ba kifun ni eyan ma nkifa wo ni gomina ti se ti wa won se titi won soro lewo ati be be lo awa na o titi doro pe ka bara wa soro ka si fi ibo wa ye egbe APC si ni ojo 16 osu keje adura wa ni pe pelu ati leyin olohun gomina o wole sa kan si to je ti odun merin e se ẹ kan bá fún mi ojú kẹ́kọ̀ọ́ bá fi wo bàbá tí wọ́n ń pè ní adéwà lórí nǹkan tí wọ́n ń ṣe fún gbogbo àwọn èèyàn ní ìlú ẹ̀rìn ọ̀ṣun ní ṣókí kí ni nǹkan tẹ́ rí sọ nípa wọn àti ìmọ̀ràn tẹ́ lè gbà wọ́n náà. Adúpẹ́ a dẹ̀ ti gbàdúrà fún adéwà adéwà kò jẹ́ nìkan tí a ti ń dọdẹ̀rẹ̀ láti bí ọdún kan ṣùgbọ́n bí oṣù káàbọ̀ ń sìn tọ́lọ́ yọ̀ǹda olóhùn dé jìgá bá wọlé adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ pé ọlọ́run jẹ́ kíṣẹ́ rẹ̀ ó bàjẹ́ ó ń ṣe bẹbẹ ẹgbẹ́ APC ní ìlú ẹ̀rìn ọ̀ṣun àti jí ti pẹ́ àsúnlẹ̀ ẹgbẹ́ sì ń kún ìgbà tá a dé wáàbù tó wá dé ó mọ̀ ṣe bẹbẹ o wọ́ọ̀dù wá bẹ̀rẹ̀ sí tó ń kún yàtọ̀ pẹ̀lú ìrónilágbára ṣé ti oúnjẹ tó ń bá wa pín àbí ti ìrànlọ́wọ́ owó fún àwọn èèyàn wa láti rí i pé wọ́n rí owó kéékèèké tọ́jú ara wọn mo fẹ́ ra oògùn ni o mo fẹ́ jẹ oúnjẹ tó nítumọ̀ ni o àwọn eléyìí ni adéwàbù ṣe fún wa so àwa mọ rírì wọn a sì gbàdúrà pé àtùpà ni wọ́n
Olorun je kon ku mo wa ni oju ati pe ise won oni baje pelu atileye Olorun ati pe iwa ti won fara mole ta na fe se ti oga won Bola Ahmed Tinubu lo wa ni Oyetola la won kon se o oni gbogbo irin te ri ta rin ngba ti gomina ba wole ton Adewa bo se tun wa gbe eto to lagbara eto to ni tumo lati fi gbe ti Tinubu lese lati wole so adura la se fun asi adura to ko awon odo awon obirin awon okunrin won mo riri won eyin na ri gbogbo ba se jade eri bo se kini mesan mewo so adupe lodo won lekan si oro won oni daru ese.